lari wa olale re olojo bi o omo fa wole ani oni nkan oni sani bolarin wa omo fa wole asodu madu jeun wo la fi gbada lo wa gbe araye e wa woran ilu iye eni tin saye ojo bi toni gogo le mi fe ma ki ewe akoko ni nba wo rede oye omo eleti e wa gbaroye mi bolarin wa olalere omo fa wole gogo le mi ki olojo bi wa toni o se mi omo fa wole o abisa gani ya to mo lapa idowu re pe mi ise yi o oni akona magbo e padun je ojiso du eyi o se mi lase ledu mari oba caroline temisire ati abolaji abolore nki omo fa wole ku ojo bi omo ladun tore ayun lo ayun bo lowo yenu ma sale adura ani nitori anti bala ati temi dayo ni mo ti fe ma ki bala rin wa olalere dele dele o adeun musa lo mo fa wole un oki odele baba re omo adeun mu omo ajibo nile omo ajifo larira omo le bata omo duro pon ipon niwaju okun omo ko ma gbo teke omo duro pon ipon niwaju ododo adeun mu gogola araba tin ba gbere leru omi latin tari igi lele lele ganiya omo lapa idowo mojise to re mi o oni ki ma polongo fun gbogbo eyan wi pe gbogbo July 19 lododun lojo bi bolarin wa lalere omo fa wole o so do mi o a se ise amadun a se ise pupo a se ise repete a se ise omi ninu ala nla pelu idera omo fa wole a si ta ibo oni ba o ma sami adura o wo ba wa bi wi pe ta lo kore wi si yin leti e be mi ma so fun o wi pe ido wu iye ni ije bu water side le mi gugu ti wa omo iwo pe ejida gan le mi ido wu omo ogun ba jo